Gbogbo ọlá, gbogbo ìyìn, gbogbo ògo fún Jésù Kristi olùgbàlà gbogbo àgbáláyé. Mo kí gbogbo yín lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà, lọ́kùnrin àti lóbìnrin, lọ́mọdé àti lágbà. Ipe a kú ìsinmi òní bí Olúwa ti ń bẹ láyé, tẹ́mi rẹ̀ sì ń bẹ láyé. Ìsinmi ti tòní kò ní jásí mọ́ fún èmi àti ẹ̀yin. Èyí tí Olúwa fẹsẹ̀ lọ́wọ́ kékeré fi bẹ́yìn ọ̀jọ̀gbọ́n ìsọ̀rọ̀. Òun náà ni ẹ tújú ká, ó ti ṣẹ́gun ayé. So o lè sọ fẹ́nìkan lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àbí ẹgbẹ́ òsì rẹ pé tújú ká, ó ti ṣẹ́gun ayé. Mo kà látinú ìwé John chapter 16 verse 33. Ó ní nǹkan wọ̀nyí ni mo ti sọ fún yín tẹ́lẹ̀ kí ẹ̀yin kí ó lè ní àlàáfíà nínú mi. Nínú ayé ẹ̀yin yóò ní ìpọ́njú ṣùgbọ́n ẹ tújú ká, mo ti ṣẹ́gun ayé. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run tó ń gbàdúrà sọ pé ó ṣe gbọ́ pé wa gbogbo ẹ̀ṣẹ̀ kó dáríjì wá, ẹ̀mọ́ kó darapọ̀ mọ́ wa kó sì bá wa sọ̀rọ̀. Jésù Olúwa wa, àmín. Tá a bá wo ẹsẹ̀ Bíbélì tí a kà ní bíbẹ̀ yẹn nínú ìwé John chapter 16 verse 33, bàbá kan ló ń fi àwọn ọmọ rẹ̀ lọ́kàn balẹ̀ níbẹ̀ yẹn. Ìgbé nínú ayé wọn dààmú yín o, nínú ayé wọn yọ yín lẹ́nu o, wọn fọ́n fáírọ́ọ̀sì síta o, Sátánì yóò pọ́n yín lójú o, ṣùgbọ́n ẹ fọkàn yín balẹ̀, gbogbo sẹ́yìn mo ti parí rẹ̀. Bàbá tó fẹ́ràn ọmọ, bàbá tó fẹ́ràn ọmọ, ẹ rí i pé ọmọ tí bàbá bá fẹ́ràn, ọmọ tí bàbá bá fẹ́ràn, tí bàbá rẹ̀ bá gbé ọmọ náà tó ju ọmọ náà sókè báyìí, ọkàn ọmọ máa ń balẹ̀ nígbà tó bá ti wà lókè. Ipe bí bàbá òun ṣe jù ú sókè, bàbá òun ò lè ṣe kíni, kò lè fi òun lẹ̀ kó ń jábọ́. Ìdí nìyẹn tẹ́ fi máa rí àwọn ọmọ mi tó jẹ́ pé tẹ́ bá jù wọ́n sókè báyìí, tẹ́ bá ń bọ̀ wọ́n mọ̀ rẹ́rìn-ín bọ̀, nítorí pé kíni, wọ́n gbẹ́kẹ̀lé bàbá wọn, pé bàbá wọn kò ní ṣe kíni, kò ní fi àwọn sílẹ̀. Bẹ́ẹ̀ náà ni bàbá yìí náà ń sọ fún àwa náà, ó ń fi àwa tá a jẹ́ ọmọ rẹ̀ náà lọ́kàn balẹ̀ pé nínú ayé a ó rí ìpọ́njú ṣùgbọ́n ká tújú ká, òun ti ṣẹ́gun ayé. Nínú ìwé 1 John chapter 5 verse 11, 1 John chapter 5 verse 11, ó ní ẹ̀rí náà sì ni èyí pé Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun, ìyè yìí sì ń bẹ nínú ọmọ rẹ̀. Ìyè wà nínú Jésù Kristi. Gbogbo etí tó ń gbọ́ mi káàkiri gbogbo àgbáláyé, tá bá ń sọ nípa ìyè àbí ìṣẹ́gun àti ìyè, kí ìyè tó lè dé, ìṣẹ́gun kọ́kọ́ wà. Nígbà tí ìṣẹ́gun bá wá, ìgbà ẹni yóò ṣe kíni, ìgbà ẹni yóò wà. Mo sì gbàdúrà lórúkọ Jésù Kristi, ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́, ìwọ tó ń gbọ́ mi lọ́wọ́lọ́wọ́, lórúkọ Jésù Kristi, gbogbo tó ti dòkú nínú omi ara, nínú ẹ̀jẹ̀, nínú san ara rẹ, lórúkọ Jésù Kristi, ó gba ìyè bẹ́ẹ̀. 1 John chapter 5 verse 11 yẹn, ó ń jẹ́ kó yé wa pé ẹ̀rí náà sì ní èyí pé Ọlọ́run fún wa ní ìyè àìnípẹ̀kun, ìyè sì ń bẹ nínú ọmọ rẹ̀. Bàbá, màmá, àǹtí, bọ̀dá, ìyè wà nínú Jésù Olúwa. Tí wàá bá sì wà ní ìyè yẹn, tí wàá ní ìyè àìnípẹ̀kun, tí wàá ní ìyè ayérayé, tí wàá ṣẹ́gun bó ṣe ti fi wá lọ́kàn balẹ̀ pé ìpè ká tújú ká, òun ti ṣẹ́gun ayé yẹn, ó ní láti gba Jésù lólúwa àti olùgbàlà. Nínú ìwé 1 John chapter 5 verse 5, ó ní ta ni ẹni tí ó ṣẹ́gun ayé bí kò ṣe ẹni tí ó gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe. Ṣé ìwọ náà gbàgbọ́ pé ọmọ Ọlọ́run ni Jésù ṣe kó o sì ní ìṣẹ́gun lónìí? Kí ni àwọn ogun tó rò pé ó là kọjá, tó rò pé ọ̀pọ̀ Ọlọ́run ò ká? Wo ogun tí Jésù bá ti lè ṣẹ́, wọ́n pẹ́ǹdì ogun yẹn ní fúngbà díẹ̀, ó tún padà bọ̀. Ṣùgbọ́n ogun tí Jésù bá ṣẹ́, ó ṣẹ́ láṣẹ́wọlẹ̀ nìyẹn o. Ìṣẹ́gun ayérayé, ogun tí Jésù bá ṣẹ́, ó ṣẹ́wọlẹ̀ ni, kò tún padà gbérí mọ́. Títí ẹni pé kò kàn tẹ̀lé àwọn òfin tó rọ̀ mọ́ ìṣẹ́gun tó rí nínú Jésù, kò pa òfin rẹ̀ mọ́. Òfin Olúwa kó má mọ́, kó ṣèfẹ́ rẹ̀, kí o sì wà ní àlàáfíà. John chapter 3 verse 15, ó ní kí ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ kí ó má bàa ṣègbé ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹ rí i pé ìṣẹ́gun àti ìyè méjèèjì ṣe kíni, ó ń ṣiṣẹ́ papọ̀. Kò sí bí ènìyàn ó ṣe ní ìṣẹ́gun tí ò ní ní ìyè, kò sí bí ènìyàn ó ṣe ní ìyè tí ò ní ní ìṣẹ́gun. Ṣùgbọ́n kí ènìyàn tó lè ní ìṣẹ́gun, kí ènìyàn tó lè ní ìyè, ó ní láti gba Jésù lólúwa àti olùgbàlà. Ǹjẹ́ ìwọ ṣetán láti fi ayé rẹ fún Jésù lónìí? Tó bá ṣetán láti fi ayé rẹ fún Jésù, wí tẹ̀lé mi: Jésù Olúwa, mo fi ayé mi fún ọ lónìí. Gba gbogbo ayé mi, gbà mí lọ́wọ́ ogun àdájà, mú mi ṣẹ́gun ayé, mú mi ṣẹ́gun ọ̀tá. Jẹ́ kó rí bẹ́ẹ̀, jẹ́ kó sì ṣẹ bẹ́ẹ̀. Jésù Olúwa wa, àmín.
mo gbàdúrà ní orúkọ tó ju orúkọ lọ tí ń sọ orúkọ Jésù Kristi bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè mo wí lórúkọ tó ju orúkọ lọ àbẹ̀gbé ni pósí àbẹ̀gbé sì ni aláìsàn bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè ìwọ tó ń wò mí lọ́wọ́lọ́wọ́ lórúkọ Jésù Kristi ò ní dẹni àbẹ̀gbé bí Olúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí rẹ̀ sì ń bẹ láàyè ò ní dẹni àrùká orúkọ Jésù Kristi ìṣẹ́gun tó ń bẹ nínú Jésù Kristi ìṣẹ́gun tó ń bẹ nínú Jésù Kristi lórúkọ Jésù Kristi mo ní kó gbà á bẹ́ẹ̀ náà ni ó sì rí kó sì yí padà ẹ̀jẹ̀ Jésù Kristi ṣèdìdí ẹ̀ Jésù Kristi Olúwa wa àmín àlàáfíà yóò dára fún ọ sàmín kò gbé tó àmín.